Mo kí gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ jogi ọ̀rọ̀ ọmọ ajíjẹ ká tó mú nǹkan yan gan Ògbómọ̀ṣọ́ lẹ́ ò máa fogbó jà ògbó ní bá ọjà ọlọ́gbọ́n nínú ọ̀sẹ̀ péré làjàgùngbàdé ń bọ́ ọ̀sẹ̀ ni má bá ń jà wọn lówó ẹbọ nílé Àjàgùngbàdé olójoojú kẹrin lójú ogun òpó fìrìkó ń jà lálẹ́ ìyá bàrúkú wọn lábùdó rọkó bàbá bàrú ló kú wọn lábùdó sòjòjò oko bàrú lọ́sọ̀dún ní bàrú ńlẹ̀ ńlá sunkún títí ńlá dákẹ́ ẹ̀kún láyín kú ọ̀dẹ létí ẹgbẹ́rẹ́ bàrú kú ní ọ̀dẹ sáàkú àgbà ibi apẹ̀rin sí la máa pè lókun nẹ́ni ibi apàgbọ̀n sí la máa pè nísàlẹ̀ àgbọ̀n ibi apọ̀rá sí la máa pè nísàlẹ̀ ọ̀rá bàbá ìwà jagun títí ó fakúrọ̀ sọ́jà ajagun ogun jàjà kó gbogbogbòmọ̀ṣọ́ ìjìnlẹ̀ tẹ́ni láyìn ọkà ọmọ alápá nírakọ̀ ọmọ ipò nímọ̀dẹ́ ọgbẹ́kùn lọ́ọ̀kà èkù lásẹ̀ lọ́ọ̀kà.